aláwùrà bí ọlọ́run ọbọ nípa ọmọ wa lójú. ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn Àdùkẹ́ wọlé mi dèmi o. ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn Adéọlá o. ọmọ òkè Ìbàdàn Àdùkẹ́ wọlé mi dèmi o. ọmọ òkè Àlíyá wọlé mi dèmi o. ọmọ òkè Ìbàdàn ìbálòdó ni o. fọlọ́wọ́n bá mo dé nítorí ọmọ nfàyọ̀ ńlẹ́ ni mo fi ń wíjọ́. ìlàyé aláwùrà bí ọlọ́wọ́n bò wá ní pọ́ńkéké. happy birthday to you o. Àlíyá tèmi nìkan ṣoṣo. orí ni ọdọọdún ní ìsápọ̀rúwé ọdọọdún lè wá wà ọdún òní dẹ́ka mọ́rọ̀ mọ́bì lórí àtẹ̀láyé aláwùrà bí ọlọ́run ọbọ ní pọ́ńkéké. ọmọ báyọ̀ lé wọn lé òtẹ́ ti bẹ̀lẹ̀ jẹ́ ọmọ gbóhùn ẹ̀mà bá kí ọmọ adùn ọmọ aláré ọdẹ. ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn Àdùkẹ́ wọlé mi dèmi o. ọmọ òkè Ìbàdàn Àdùkẹ́ wọlé mi dèmi o. ọmọ òkè Ìbàdàn ọmọ báyọ̀ lé o. Àdùkẹ́ wọlé mi dèmi o. ọmọ Kàbíràtù mo ní òtẹ́ ti bẹ̀lẹ̀ jẹ́ ọmọ gbóhùn ẹnu àbákẹ́ ọmọ adùn ọmọ aláré ọdẹ gangan. orí ni èmi mọ́lẹ̀ bàbá tán gbé bí ọlọ́mọ gẹ́gẹ́ ni. olùyọ̀lé ọmọ àjọrò sùn. Ìbàdàn kí n bá ní sọ̀rọ̀ àìlọ sójú ogun ìjà gbòòrò ní ìjà gbogbo Ìbàdàn. ìwọ lọ máa gbọ́ sásẹ́ mọ́mọ́ sásẹ́ Túndé ọmọ gbọ́yàyà mọ́mọ́ ìyá. ọmọ àgbòsúrú igbó bíbọ̀ sábàlì ìgbósúrú tí bàbá yín fi ń bológun. ológun oníkàrẹ́ asábàárẹ̀ ò kọjá. tó bá dọjọ́ ọjà ẹ̀ bá ránṣẹ́ sábàárì. bó bá dọ̀jẹ̀ èrè ẹ̀ bá ránṣẹ́ pológun. màrímà kọgun Ìbàdàn lójó ìlú Àjàyí ìlú Ìbíkúnlẹ̀ ìlú Ògúnmọ́lá ológbòjò gẹ̀rí lójú ogun owó Sòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. àgbàlá Ògúnmọ́lá jòkó bàbá ẹlòmí lọ. àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré sọ́bọ́yọ̀ gẹ́. ọmọ àríkẹ́yà gbọ̀ngàn òjò láró mi wẹ̀ nílẹ̀ àrólú. àrólú owó ará ògbódò ọmọ Ìkẹ́mi òjò tọ́yá. mo ní ká mọ́ ṣe gbé mi ìfọ̀ ìyá dùgbẹ̀dùgbẹ̀ yìí ní òjò tó ṣà. mo ní ká mọ́ ṣe gbé mi fọ́ ṣàláwẹ̀. ṣé Ìkẹ́mi wá dìkẹ́ àmúṣe ìgìní ọmọ mi kẹ́yìn gẹ̀dẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ gangan ni. Ìbàdàn nílé olè ọlẹ́ Ìbàdàn nílé olè ọlẹ́ mọ̀jẹ̀ ìgbín yóò mọ̀jẹ̀ ìgbín jẹ́ ìkara wọn fi ìkara wọn fọ́rin mu. Ìbàdàn abèsí ọ̀rọ̀ àgọ́ nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìbàdàn nílé olè ọlẹ́ ibi olè tí ń gbèjà rẹ̀ olóhùn nílé bàbá tó gbé bí ọlọ́mọ ni. àrólò owó nílé bàbá tó gbé bí ọlọ́mọ àrọ́ tíwẹ̀ bí òjò. Ǹbàdélé àrólò Ǹbàdélé àrólù Àdùkẹ́ o. òjò lóró ni ó dá o Ǹbàdélé àrólù. orí ní èmi mọ̀lẹ́ yeye tó gbé bí ọlọ́mọ Àdùkẹ́ mo ní òtẹ́ ti bẹ̀lẹ̀ jẹ́ ọmọ gbóhùn ẹnu mi. ọ̀rọ̀ mọ́rọ̀ gángan ọmọ gbẹ́lẹ́sẹ̀ bí ọba òkè ṣẹ́rí ibi ti sọ́lẹ̀ lọ́ra. orí ní àìká ọlọ́rọ̀ ẹgbẹ́ ẹ̀jẹ̀ ajá mi ṣe kú ọjọ́ lọ́gọ́ ní mọ̀dé kùlù mi ṣe kú kòkè ọ̀rà. Àdùkẹ́ ìgbà tẹ́kùlù mi wálé tẹ́kùlù mi wálé tẹ́kùlù mi wálé tájà mi ò wá wálé. kí ni wọ́n fi dà kí ni wọ́n fi dà kí ni wọ́n fi dà gbọ́ ọlọ́mọ pẹ́kun pẹ́sì mi níṣẹ́ nílé yeye tó gbé bí ọlọ́mọ. Àdùkẹ́ mo ní òtẹ́ ti bẹ̀lẹ̀ jẹ́ ọmọ gbóhùn ẹ̀nà bákẹ́ ọmọ adùn ọmọ lárí ọdẹ. èdìrí ara ìsokùn ẹ̀dúnjọ bí ọ̀bọ ọmọ ọ̀bẹ kìsì fẹ́kẹ́sẹ́ ó bẹ sílẹ̀ alákìsà ó sàlákìsà dálásọ rẹpẹtẹ. òun ní kí n máa kí ọ ẹ̀gbọ́n rẹ olólùfẹ́ rẹ ẹni bí ọkàn rẹ. ìlàyé aláwùrà bí ọlọ́run bò wá nípa wọn fún yín. ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn Àdùkẹ́ wọlé mi dèmi o. orí ní bọ̀ mẹ́rin sọ́nà.
Àdùnní ọmọ aláré ọdẹ mo torí lẹ́kúndé mo bá wọn délé àdó èmi torí ẹkún ìyàwó mo bá wọn rìn lókè ọ̀tẹ̀ nílé àlọ́.